Àníkẹ́ ló ní ikán lọ́jọ́ ìbí o. Àníkẹ́ ló ní kí tèmi Tọ́pẹ́ Abubakar ọmọ Oyèwọlé o. Ṣèbọ́ lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún o. Tóyìn fi mọ́dún tiẹ̀ nínú afárá. Erin mọ tiẹ̀ nínú igbó. Ẹ̀fọ́ mọ tiẹ̀ lọ́ọ̀dẹ̀. Tèmi Tọ́pẹ́ mọ tiẹ̀ láàrin wa, ikú ò ní pa ẹ́ o. Happy birthday to you. Bówó lùgbọ́n kó jíire, bówó rẹ̀ sá kó jíire. Bí Tèmi Tọ́pẹ́ ọmọ Oyèwọlé bá ti jíire, àbùṣe ti bùṣe. Tèmi Tọ́pẹ́ ogún ọdún òní o. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe k'Elédùmarè ló jẹ́ òpẹ́ nílé ayé. Àníkẹ́ ní wí fún ẹ pé àjídèwé ní dèpò ẹ̀ lírí o. Àgbórá kòrò ṣóńṣà ní ti ìgbín bẹ́yẹ ló lùkù iṣẹ́ bá pẹ́nu gbó yóò mọ dàbí èwe ni. Nítorí náà ó máa ní bùrìbùrì kó bá wọn jíjó ẹ̀ sí láyé. Ọmọ dàbí èwe ni ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ ló ń jẹjẹ wá máa lọ́rẹ́ o. Wá sí máa bọ̀ ọ́rẹ́ o ní káìsàn láṣẹ Elédùmarè ọba tó tóbi aró. Ìgbà ọdún kan o l'Àníkẹ́ wí. Ó pé ají fọ̀rọ̀ lọ mi àrígbé báńkì dáadáa. Mo ní kó o pẹ́ láyé ọmọ Friday. Happy birthday to you. Ìgbà ọdún kan o. Àṣeyí ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ó yá ó di ilé Olúfọ́n. Olúfọ́n adé o. Ó di ilé Olúfọ́n ọmọ Kẹ̀láwẹ̀ nílé bàbá Tèmi Tọ́pẹ́ Abubakar ọmọ Oyèwọlé o. Ọmọ Olúfọ́n adé o. Ọmọ Olúfọ́n adé o. Ìfọ̀n òrólú mọ̀ Kẹ̀láwẹ̀ ọmọ Olúfọ́n adé. Ọmọ Olúfọ́n adé o. Ọmọ Olúfọ́n adé o. Ìfọ̀n òrólú mọ̀ Kẹ̀láwẹ̀ ọmọ Olúfọ́n adé. Tèmi Tọ́pẹ́ Abubakar ọmọ Oyèwọlé. Dákun só ń gbọ́ mi ní gbèjègbèjọ ìwọ ní pé lọ́wọ́lọ́wọ́. Happy birthday to you. Tèmi Tọ́pẹ́ o, ọmọ Oyèwọlé o. Ṣé bá Àníkẹ́ ló pè mí o? Àjífọ̀lọ̀rọ̀ rẹ̀ ló pè mí. Ó ní àrìn pé dákun wá báńkẹ́ni tí mo lè fọ̀rọ̀ lọ o. Tèmi Tọ́pẹ́ o, dákun jẹ́ sáré bá ọ délé àwọn bàbá tó bí ọ lọ ọmọ Olúfọ́n adé. Olúfọ́n adé o. Orólùmọ̀ Kẹ̀láwẹ̀ ọmọ Olúfọ́n adé. Ọmọ Otoko Yorùbá rúbọ máa gúnyán toko bọ̀ wá bò sáwọn ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún. Kẹ́kùn mọ́ gbọ́ mi ní gbèjègbèjọ ìwọ ní pé lọ́wọ́lọ́wọ́ mọ́ tẹ́ gbòǹgbò ọ̀nà sómi sùúrù láàwẹ̀. Olúfọ́n adé o. Àní wọ́n ní kíní kan balẹ̀ ó dún kẹ̀rẹ̀kẹ̀ yẹn nílé bàbá rẹ̀. Kíní kan balẹ̀ ó dún kẹ̀rẹ̀kẹ̀ yẹn nílé bàbá rẹ̀ ní Tèmi Tọ́pẹ́. Wọ́n tún ní kíní kan balẹ̀ omi wòròwòrò tó ń dún bí agogo. Òjé ló balẹ̀ tó ń dún kẹ̀rẹ̀kẹ̀, ajá ló balẹ̀ tó ń dún kẹ̀rẹ̀kẹ̀, ọ̀pá sòrò ló balẹ̀ omi wòròwòrò tó ń dún bí agogo.
jiyàn òré balùwẹ̀ láàjì ọmọ olùfẹ́ àdèmọ̀kẹ́ láwẹ̀. tèmi tó pé o wọ́n lẹ́ni pé bàbá yín lájẹ òkúrọ̀ ènìyàn tó pé bàbá yín lájẹ ọmọ òkúrọ̀ rárá lé bàbá tó bí ọlọ́run ọmọ ni. ìbejì èèyàn ni bàbá yín fi mú pọ̀ dájí àgbàdo orí ni bàbá olúfọ́n fi mú mi. eegun ara rà ni bàbá yín fi tẹ̀pá òṣòro àdìkú níyì nílé bàbá rẹ̀ o. ìwọ ọmọ ọlọ́mọ olókùúta mẹ́ta ọ̀nà àdìkú ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ láàlọ́ ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ láàbọ̀ ọ̀kan nígbà tí mọ̀nà kí ni mo wá ròde àdìkú.